dede wo ye won ara ile iroyin ra mo awen lati ile ise remo television adejoke adebayori oniroyin ete ti leke gbo dede koko re wa ninu iroyin ijoba orile de nigeria ti ke gbajare natari bi awon omo nigeria re de ni egberun mejo ati biye ko lati gba iwe irina irin ajo won omo ye egbe onigbale asiwaju Ahmed Bola Tinubu ti ki Rufia Gomina ipinle Kaduna ku Odun ro mi se gege bi aye ojo biresi Odun meta le ni Ogota igbimo ijoba fun itesiwaju ijoba rere ni ilu Remo ti se pade pelu dede awon oludije ti ilu Remo awon ajo ile ise re mi gbogun ti iwa ibaje ati ogun oloro ti fi owo sikun ofin mu iranse kan re n pira re ni alaga ile ise won eje kadoke nu pada ete sile kegbo dede iroyin na ni ekun rere ijoba orilede nigeria ti ke gbajare natari bi awon omo ile nigeria re to egberun mejo le die ko na ti gba iwe irin ajo si ilu okere won nigba ro mi soro ijoba orilede ti nigeria lati le ise re mi ri si oro re mi lo ni awujo so o ti koruko awon eyan le jade lori ero abeye soro won re mi je twitter bakan le minister arafu aregbesola papa tu se atunte re tele tele ri ile ise ponshi ti sofo awon eniyan re to ni 100 ni 50 omo nigeria re ko lati gba iwe ase irin ajo won lati odun 2020 omo ye egbe onigbale all progressive congress asiwaju Ahmed Tinubu reti ki gomina ipinle Kaduna Rufia ku ayeye omo odun 63 omi se lori epe nigbari omi soro na o so fo minister tele re ti se minister ni ilu Abuja na je oniwa rere ati fo iranse ere mi sise takun takun ni dede office ro ti sise tele arifo gomina Rufia ere pe omo 63 ni ojo alamisi ri koja nigba omi tesiwaju asiwaju Ahmed Tinubu so fo ohun ki Rufia daada o nitori fo iranse je eniyan rere ati fo ogbagbo ni nromba ti dimu ogbagbo ninu re gidigidi awon igbimo itejo asu fun ijoba rere ti se ipade pelu awon oludije re mi dije ni ilu Remo nibi ipade ra ti re awon elesin musulumi nitori fo lati odo won lati gbe ipade kale awon re poju si bi ipade na re awon imamu won ati awon afa won gege bi igbaro mi soro arifo imamu ti ilu Remo Sheikh Abdul Qadri Jamal re tu se ojuse alaga Dr. Tajuddin Ashayi nigbaro mi soro ni won alaga na firan o so fo ohun kidede awon oludije na daada o ati fo ohun fe ki won ri fo idije esi dodon ki eniyan wole ni tipatipa sugbon o so fo kidede won gbagbo fo eni olorun ala ba ti yan si ipo re kidede won se ki won tele otu si won leti so fo ki won gbagbo fo olorun re mi yan niyan sipo ati fo dede eni olorun ba ti yan sipo ki won kidede won ki won gbaruku ti iru eni ne o so fo nigba ni won ba gbaruku ti iru eni ne a wa le ma dari awon eniyan ri olorun ti fi se abere na ti dari awon ajo osise re mi gbogun ti iwa ibaje ati ogun oloro EFCC ti fi owo sikun ofin mu
okunre konre pe are ni alaga ile ise won arifo won fi owo sikun ofimu iranse re mi pe are ni alaga yi iranse kun re na re to omo odun meji din ni ogoji re mi je Salman Umar Urudu re mi pe are ni oga ile ise won sugbon ke si oga ile ise won ogbeni Abdulrasheed Bawa ati awon legbe re to pipin okun ede ile itura wo wa ni ilu Abuja ari so fe okun ere ti gba owo re to egberun na egberun na 100,000 na we ni okan so fo ohun leba se ise re jomo ti ajo re mi gbogun ti iwa ibaje ati ti ogun oloro ne gege bi oro ri ajo na so re mi se EFCC ni ojo aikure koja won so fo awon ma gbe okun re lo si ile ejo o fo nigba ye on ba ti se iwa dire to pe de ye awon agbe lo si ile ejo lati gba idajo lati enu awon adajo iroyin na le juwa ilo e tu pade momo we adejoke adebayo ni osere nbo nigba ri matuma mu irere tu dujuwa iwa si eti igbo won o e tu le wo lori ero alatagbe ni lori Facebook, Twitter, Instagram ati YouTube at official RemoTv. Bakana e tun le kan si eni lori kanni eni www.remotv.com.ng. Ire o.